lórúkọ tèmi, gbajúgbajà òṣèré Nollywood. Orí ètò Bísí Ológe la wà. Ẹ wo tẹ bá fẹ́ mọ̀ pa gbogbo ẹ̀ṣọ́ ara fàájì tó yọrantí ní òde pápájọ nílẹ̀ adúláwọ̀. Lórí ètò Bísí Ológe ẹ má yí yẹ̀ wò. Yẹmí Ṣọ̀dádé ló sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.